àwọn modern child la wà yìí o. Ẹ wo bí wọ́n ti wá pè wá lóru pé àwọn Fúlàní wọ́n ti ń dà wọ́n láàmú. Modern child la wà yìí ní Blessing Street. Ẹ wo bó ṣe dáná, àwọn ará àdúgbò wọn ò lè sùn. Àwọn ará àdúgbò ò lè sùn o, ṣé ẹ ti rí báyìí o. Ó là ń sọ yẹn o. Gbogbo àdúgbò yẹn la wà ń sìn báyìí. Àwọn ará àdúgbò ò lè sùn. Àwa àtàrí Àjànàkú tá a jẹ́ Yorùbá self-determination agbérajáde. Òní ní ọjọ́ Friday. Ibẹ̀ la wà báyìí. Bóyá ń ṣẹlẹ̀ òun là ń jẹ́ kẹ́ rí báyìí. Ẹ wo bó ṣe dáná sí gbogbo àdúgbò. Àwọn Fúlàní kò jẹ́ àgbàdo. Ẹ rí fáfà, ẹ rí bó ṣe lọ nìyẹn o. Bó ṣe lọ nìyẹn, bó ṣe dáná sí gbogbo àdúgbò nìyẹn. Wọ́n pè wá pé ká wò ó ní o. Blessing Street ní Mother and Child. Ibẹ̀ la wà yìí. Jáde sí ọ̀nà àbáyọ. Ó nìyẹn báyìí. Ẹ wo bí gbogbo ẹ ṣe rí. Ẹ wo bí gbogbo ẹ ṣe rí o. Àwọn Fúlàní ò jẹ́ kán sùn. Wọ́n ti ń mọ̀ lọ́rùn báyẹn. Wọ́n ti ń mọ̀ nà láì. Ó ti ń di nà true o. Bó ṣe lọ nìyẹn o. Reason yẹn tá a fi jáde. Ìṣòro ọmọdé. Oòduà nation. No. Nation. No. Oòduà nation. No. We move.